وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد بيده الخير وهو على كل شيء قدير وأشهد أن نبينا محمدًا عبد الله ورسوله أرسله الله بالهدى وبدين الحق وكفى بالله شهيدا صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا وبعد فاتقوا الله عباد الله يقول الله عز وجل يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وبعد نيجي تي أتسي علي نيجي بابو تسي جيو توري بقباني تي الله توباني كيولي كتا توالي دودو ألومي كولي دادا كولي سيسيين يكبالي كما سيسي لغون كما سيني ونيتون لارا نيتوري كبا تسي سيولولي kọjàtó kárí ṣe kọ́wàá mọ́ bá ti ṣe sọ tí ládàrí ó fi ṣẹ́kù fún wa tó bá di lọ́la gbéǹdà kìyàmà ní ìdàkejì ìwọ ẹni tí ọlọ́ tọ́kádàrá pé kó rí kọ́ bọ́ sí ọwọ́ rẹ gbọ́wọ́ èèyàn ẹgbẹ́ rẹ tó ṣe pé ọlọ́ ò fi eléyìí ó fi sàánú rẹ ó mú nínú nǹkan tó ní eléyìí tí ò rọrùn ó fi fún ọ ó mú nínú nǹkan tó mà eléyìí tí ò rọrùn ó fi mọ ó mú nínú ààyè eléyìí tó lù wá fi fún eléyìí tí ò rọrùn ó fi gbé ọwọ́ rẹ sókè wọn náà fi wá dẹni tó ní ó fi dẹni tó mà wọn náà fi dẹni tó wà nípò tó dáa òfin ẹ̀sìn islam ọkọ wa wípé ìwọ náà lára ọ gbọdọ̀ ṣàìmọ́rí sí dáadáa eléyìí tó tọwọ́ ẹnìyẹn tó tọwọ́ rẹ bọ́ sọ́wọ́ rẹ islam ń fẹ́ kọ́ mọ́ ya abara mọ́rí jẹ ṣùgbọ́n kó dúpẹ́ lórí dáadáa oore eléyìí tó tọwọ́ ẹnìkan tó bọ́ sí ọlọ́dọ̀ olùwà ni wọn lè tẹ́ǹsẹ̀wò ìfọ́gbọ́lẹ̀ bẹ́ẹ̀ yín náà kọ́m ìnàláhà bí máa tẹ́ àmàlù náà bọ́ sí ìrù ẹ gbọ́dọ̀ gbàgbé àjùlọ eléyìí tó lù àti ní kọ́tọ́wọ́ ẹnìkan bọ́sọ́wọ́ ẹnìkejì eléyìí tó ti ní kọ́tọ́wọ́ ẹnìkejì bọ́sọ́wọ́ ẹni àkọ́kọ́ nínú yín ẹ gbọ́dọ̀ gbàgbé rẹ dájú allah ọjọ́ olórí gbogbo nǹkan tẹ́ ń ṣe níṣẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe wípé ẹ ya abara amóore jẹ aláìmóore èèyàn kéèyàn amóore sún ní ṣe nítorí pé tó o bá ti lè yà bẹ́ẹ̀ ò ní jẹ́ kí oore kọ́ bọ́ sí ẹlòmíì lọ́wọ́ ò ní jẹ́ kí wọ́n rí ẹnìkan tí à ń jẹ kí wọ́n tún ṣàánú rẹ̀ má nítorí wọn a máa rò ó gẹ́gẹ́ bí wọn ti ṣe jẹ́ aláìmoore iná lẹ́lòmínà jẹ́ aláìmoore púpọ̀ nínú àwọn èèyàn tó ṣe pé ẹnìkan sóore fún dáadáa bọ́ sọ́wọ́ rẹ̀ gbọ́wọ́ onítọ̀hún ọgbà ní ìgbà pọ́njú ní ìgbà ìdààmú ní ìgbà tí àìní àìrí àìmà tí ń dà láàmú òun náà ti wá dẹni tó ní ó ti dẹni tó rí ó ti dẹni tó mà níjọ́ tí èdè òyédè àìgbọ́ra ẹni yé tàbí ìjà tó bá ti lè ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti onítọ̀hún yóò mọ wá fẹnu sọ wípé rere wo lórí ṣe fún rí láyé yìí báyìí òun ò rí dáadáa kan gbà lọ́wọ́ rẹ rí torí rẹ fọwọ́mọ́wó rẹ fọwọ́múpò rẹ fọwọ́mọ́lá rẹ fọwọ́múmà rẹ òun ọ̀jẹ́ nínú owó rẹ òun ọ̀jẹ́ nínú ọlá rẹ
wọn jẹ nínú po rẹ àǹfààní wo lórí fíìmù rẹ ṣe fún rí tí wọn á sì máa wípé ó ní ọlọ́hún lò ní sábàbí fún ọ láti rí dáadáa ó ní ọlọ́hún lò láti fọ ọ lọ́wọ́ sókè tí wọn á fi jí èèyàn ó ní ọlọ́hún lò tọkọ ní nǹkan tó mà tí wọn á fi jólùmọ̀ kí á ló dé táwa kọ láti fi ọlá fún ọlọ́lá tá a fi gbà fún ẹni tí ọlọ́hún lò ń sábàbí fún wa kí ni nǹkan tó dínkù fún ọ kọ gbà pò ní ọlọ́hún lò láti gbé ọ lọ́wọ́ sókè ó ń lòlò láti jẹ́ kọ́ mànà ó ń lòlò láti jẹ́ kojú rẹ ọ̀la nítorí wípé téèyàn bá ti jẹ́ aláìmoore téèyàn jẹ́ abaramoore jẹ téèyàn jẹ́ ẹni tó ṣe wípé gbogbo dáadáa táwọn èèyàn ṣe sí òun náà ni wọ́n máa gbàgbé kò sí tàbí ṣùgbọ́n yọkọ̀ dínà kó orí ó tún máa ṣẹlẹ̀ yọkọ̀ dínà kárẹ́ nìkan tí ó tún máa ṣàánú ọmọlàkejì tó bá jẹ́ pé owó lọ́ba ní rántí wípé owó yìí kò jábọ́ wá bọ́ láti sánmà àwọn kan ni ọlọ́hún ló ń sábàbí tó fi wá dẹni tó lówó lónìí àwọn ràn ọ lọ́wọ́ pẹ̀lú òye wọn wọ́n ràn ọ lọ́wọ́ pẹ̀lú ìrírí wọn wọ́n ràn ọ lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ wọn wọn ṣahun sí ọ tí báwọn lọ́kọ tó fi dẹni tí wọ́n náà ń ṣe káràkátà àwọn ni wọ́n fi mọ̀ ọ́ bó ló ti máa rà á ọ̀dọ̀ ta ló ti máa rà á báwo ló ti máa tà á èló lọ́ọ́ máa tà á àwọn náà wọ́n tún ràn ọ lọ́wọ́ débi pé orí ṣọ́ọ̀pù tí wọ́n náà ń kọjá sí tí wọ́n náà fi ń ta lọ́kọ̀ọ̀kan ìjejì kó tó di pé wọ́n náà wá dolówó àwa dolówó tán ó fi mú sókè fìrì ó ń worú wọn pé wọn já mọ́ kankan kí ni wọ́n já mọ́ tó ń bá sọ pé à mọ́mọ́ gbàgbé tán àná alánàmánì tó ṣe pé àwa náà la di ọmú àwa la jí ó ṣubú àwa la fọ̀nà mọ́ àwa la jẹ́ kí ìwọ̀n bá tọ́rọ́kọ̀bọ̀ tó ní kọ́ wọmi kó pòórá àwa la fọ̀nà mọ́ wọ́n á máa sọ igi tó bá pò tọ́ ni tí wọ́n bá sọ ni kí ló dé táwọn ò fi lówó ju ọ lọ kí ló dé tí ò fi dáa fún wọn tó ọ ẹdákan ẹgbẹ́ nu rúnrún sọ́hun èmi mọ́ ọmọ bí mo ṣe ṣe tí mo fi lówó mi kẹ́nikẹ́ni kọ́ mọ́ pìtà kan tí ò sí fún mi ó sì máa pẹ́nu ti ẹni rùn adìẹ ni ọ tó su tọ̀ọ̀tọ̀ ara rẹ lọ́wà abaramoore jẹ́ aláìmoore abaramoore jẹ́ aláìmoore abara yíyí sákísákí bí ara ọ̀pọ̀lọ́ tọ̀ lẹ́kọ̀ọ́ nítorí pé oore ńlá wá látọwọ́ àwọn kan dọ́wọ́ rẹ ọwọ́ ń ṣàìmoore sọmọ kó ti kọ dínà wọ́n fọ̀nà mẹ́lòmíì bá wọn ìdínú tọba lọ bẹ́ nìkan tọba ní kí wọ́n ràn ọ lọ́wọ́ wọ́n lè sọ wípé àwọn ń ràn yàn lọ tẹ́lẹ̀ a máa wọ̀n ràn yàn lọ́wọ́ mọ́ àsìkò tó wá sí yọ̀ ọ̀dà kí ló dé ọlọ́fẹ́ màdí abájọ wọ́n bá sí fáìlì fún ọ lágbájá bá a ti ṣe ràn án lọ́nu ẹ̀wọ̀n tó fi san támẹ́dò bá a ti ṣe ràn án lọ́nu ẹ̀wọ̀n tó fi san kò lóun ó kà kò lóun ó ṣèrègún ṣùgbọ́n ìwà burúkú ọwọ́ rẹ ń kọ́ òun náà ni amúni má lè fètè mété ìwà pálapàla ti ń bẹ lọ́wọ́ rẹ aláìmoore iná ni ó dínà káwọn tún lè ṣe rere fẹ́lòmíì ìwà tó jẹ́ pé iṣẹ́ oṣù ló ń ṣe ọ̀wọ́n rí owó tabua nídìí iṣẹ́ ọ̀hún ṣé ọkàn lálàá ó jí lọ bára rẹ lẹ́nu sẹ́hùn síbẹ̀ nìkan ni ọlọ́run ló ń sábàbí tán fi gbọ́ ọ gbàgbé gbogbo ìgbà tó ń kọ application tó ẹ pé ń gbé lọ síbikíbi tí wọ́n sọ fún ọ pé kò sáàyè ààyè kan ò sí tó gbófo ń bí tó ẹ pé lílé ni gbogbo wọn ń lé ọ ààyè kan ò sí tó gbófo ń bí tó ẹ pé lílé ni gbogbo wọn ń lé ọ so wọn ń lé ọ kó tó wá di pé ọlọ́run fi ọ ṣe sábàbí ó fi ọsẹ kòńgẹ ẹnìkan ńlọwọ akọ bẹrẹ látòrí bó ṣe kọ application ó tún fi dórí bó ti ṣe ṣe ń jọtọ bá wá ṣe interview ó tún fi dórí pé òun ló bu wọ́ọ̀lù tí wọ́n fi gbọ́ ọ wá débi iṣẹ́ tí wọ́n wá ran mú ó fi mú òkè ó di okùn mọ́rùn bíi jáàkì ó ń tanra rẹ jẹ ó ń ṣèṣe pé òun mẹ́nìkan ó ń kàn bá ronú bí báyìí ni kẹ́nìkan mọ́ sọ fún pé òun ló ràn lọ́wọ́ allahu akbar allahu akbar aná alána ni yá ń jẹ́ ò tí wọ́n sanu rẹ
ti wa sanu re to fi ose nu se iwa na lenu e lenu erunrun lo nse se pe ko siru re lo nse se pe wa lo mama lo gbera re sibi to wa iwa lo mama lo fura re promotion eni to ba ti sai more so lore ko ni ri alekun dada be ni sunna allah ri won si olore won ran olowo o fa imori o fi san o ni ra lekun ran lowo o ro pe bi ti ona pin sinu ona si po lodo olu eleda wa ama latari imori re owo won ba to ri manu iwa to se pe olumanio o ti ma walhamdulillah awon se se pe enikan koloko won bi obi mani abi mi bi irolasan eti la bi mi bi imu la bi mi bi oju la bi mi bi ori la bi mi bi ese la bi mi bi sugbon ima won bi enikan pelu e ta'allam falaysa almar'u yuladu 'alima wani waima nitori won bi yan mama والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا اللهم يجدي لا تنو أوا ياي نيغبا تي مان كاكان بني غوغو وا اولودو ني وا بي وا ا مان كاكان لين ري لولوا وان في ما وا بيري لا توري غيغبو ريري اوا نا في وا دي ايبي تولو اليدا وا كادارا كوي كادي لوني ايان غودا ساي موري sáwọn ẹni tó luwa ló ń sábàbí láti kọyàn lẹkọọ tó bá jẹ pé ẹkọ kí ó yí ni oníkálukú tó bá kọ tó bá sì fi lè kọ débì kan ní ìlànà bá àti ṣe máa kọ kí ó ní ọdọ wa ní ilé aláwọ dúdú yìí ẹyà yòówù ó lè jẹ ọdọ ẹyà yòówù ó ti lè kọ kí ó oníkálukú wa tó bá pe ìtàn sẹyìn díẹ láti wo bó ló ń ti bẹrẹ ó rí i pé ọjẹgbadébìkan láyé rẹ nígbà tó bẹ̀rẹ̀ sí ní kọ́kíó bíra rẹ léèrè àwọn mọ̀álìmù yẹn wọ́n ṣe kà ó àwọn mọ̀álìmù yẹn wọ́n kì í ṣe òkú rorò tó fi wá jẹ́ pé gbogbo ọmọ tó bá ti mú wá lé kí ó ẹ̀fẹ̀ gba dábàtà ní sí lára kẹ́là in tó fà á tó ń fi máa ń na ọmọ tí ọba yí ọ kó yí ọ lónìí òun náà ni pé ó kú rí díẹ̀ olódo ni ọ intá ti kọ awi atunwi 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 o kò yí ọ ọpọlọ rí o gbé yọọ wá bi olùkọ nu pé aa subhanallah o ti ẹ sànù mi adúrú wàhálà tí mo ń ṣe yìí mo pè lápètún pè mo yanu mo tútù ẹnu yà mo ṣàpèjúwe fún abó òníwá náà wí kò lè tó bí o ti ṣe yí ọ yìí àwọn wa wò pé bó o lè ṣe wá ya kúrí tó báyìí ẹgba làáfi dín àìmọ kan ọmọ kù làwọn wa fi ṣe ẹgba fún ọ eléyìí ẹ jẹ bí òye wọn ti ṣe rí láfíríkà tiwa ń bè wọn fún ọ ní ẹgba kòbókò eléyìí tó ṣe wípé nígbà tó o bá ronú kòbókò ń gbà míì kéwìn yẹn ó tètè máa yí ọ ó tètè máa gbà lẹnu olùkọ ti ń kọ yóò tètè máa jẹ nǹkan tó rọ wọn náà lọrùn láti máa rí pé ọ̀dà ó fi hàn yín pé aláìmọ̀kan ni ọ̀ olódo ni ọ̀ àwọn mọ̀álìmù yìí wọ́n ṣe wọ́n kọ́ ọ lẹ́nu wọ́n ṣe wọ́n kọ́ ń kíkọ́ àwọn mọ̀álìmù yìí ò tún wá ní dúró lórí bẹ́ẹ̀ gbogbo ẹni tí bá ń kọ̀yàn lẹ́kọ̀ọ́ láyé ọ̀ ń bẹ nínú nǹkan tá a rí ní ìrírí tí sì ń bẹ títí dòní títí tó fi kẹ́kọ̀ọ́ já láyé rẹ gbogbo àwọn ẹni tí bá ń kọ́ lẹ́kọ̀ọ́ tán bá jẹ́ ni allah wọn ò ní dúró lórí pé àwọn ń kọ́ lẹ́kọ̀ọ́ lásán wọn tún máa bọ̀ bẹ allah ní gbogbo àdúrà àwọn tán máa ń ṣe ìwọ allah àwọn ọmọ tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ yìí dákunjẹ́ ọmọ yé wọn dákunjẹ́ ọmọ yé wọn jù yẹn jù wá lọ dákunjẹ́ ọmọ yé wọn jù bá ti ṣe lérò lọ ìwọ olú ẹlẹ́dà wọn má jẹ́ kí wọ́n wọlé ẹ̀kọ́ láláìmọ̀kan kí wọ́n sì tún kó ń bẹ̀ láláìmọ̀kan gbogbo nǹkan yìí lọ́wọ́ kúnra wọn fún ọ ìwọ náà fi wá mọ̀ ìwọ náà wá di èèyàn ó rí i pé ńgbà tó wọlé ẹ̀kọ́ ó ní tẹ́rì bá ju gbogbo èèyàn lọ ǹjọ́ tán bá sọ pé ọ parí ọ ń lọ lọ́ba gbé mú òkè báyìí lọ́mọ ṣẹṣẹ pé ta ló tu ọ nínú gbogbo àwọn èèyàn tó wà ẹ ṣẹgbẹ́ anybody allahu akbar wọ́n ní dakhaltu fiha taliban mutawadhi'a wa takharrajtu fiha jahilan mutakabbira
วันนี้จะมาวันเลี้ยงคนมาวัวเบนีแล้วมาเข็กคอต้นนี้เทริบะชุบวันจะที่วันนี้มาเข็กคอจ้าดีมาเข็กคอจ้าดีจ้าดีคุโรนุเลี้ยงคอลาลายมาคอนิกเบรากะอีน่าล็อกฟ้าล็อกฟิจักพี่อ๊อกล็อกป้าวแล้วยี่ที่อ่ะวันนี้ต้องคอวันเลี้ยงคอถ้าวันที่ฟอร์ลิเซต้องฟอร์นุเซวันคอวันนี้คิคอวันทุ่งบักเบนวันนี้นุคัสซาดัวยี่เข็กคอยี่ก็เลยบายย่างวันมาอีเอริกไปโมเรนีไอ้มอรีอินโอฟิมาซาฟัวโอมีเลียไอ้นูนูเร่ก็สักเพ่เคยมีโลกงานเล็กมีเล่นนู่นซามีอาดัวเอาไว้ทักคอคุลูอับบาเจซามาอีกคนนั่นนี่กุเล่ทุกเบกบัวรัตโอลอมานิสินโลกเบลาวาที่กุเล่บาบาเจบัวรัตน่าบาเจเบนิเอ็นิกาคีซาฟัลูคอลไลเย่ลาเบกเป็นเลวอินโลติบักปัดเดนินุกเบสัยเร่เอ็กโควโลสิโคเอ็นิกันคีสอฟอลุคอกเป้เอ็กโคมิโลเลคอมิอายาฟิกิเอ็กโคยังโคมาวุลฟุเทเลเทเลนังโคตาโลลุคอนาตอมังโคยังบุกบุงคังอิเลคอวุนิลายคุซิคุซิโอลุคอตอมังโคยังบุกบุงคังอิวับดีเอ็นวอคออิวับดีเอ็นตอมังโคยังวามาบอบเบอัลลอฮ์กุลอฟัลบาร์กัสีbeni o da ge bi baba tailor ni baba tailor tin ko bi won ti se ma ran so in to daju ona ni pe tailor tin ran so oni ru aso ta ko tailor yo iru aso ta ko pe yo ma ran iru re ko ni won ma gbe wa ba o leyin igba to ti di tailor tan amo owo oye to ti ko hun owo ma to ti fi ma hun ina ni o fi ma ran ti gba lode eleyi ti won ba n gbe wa ba amo to ba so ipe owo iwon ba ru aso toga mi ko mi so o na ni mo ma ran o daju pe ebi le po ju bo ti se yo lo ni di se tailor be na ni materi bayi nkan ti won ko o na loluwa bo falbarkasi toluwa ba bo falbarkasi nti won ko yun toluwa bo falbarkasi in lo fi ma ai maye nti won ko be ni gbogbo awon oluko wa laye ọpọlọpọ nkan ta pada wa mọ awọn ko ni wọn kọ wa ṣugbọn albarka e ti wọn kọ wa la fi me ti wọn kọ wa ta ba ti wa so ipe kini wa jama ta ba ti so ipe awọn owo ni bo nbe e ri pe gbogbo nkan ko ni sima ko ni sima tori agbodo mori eni to ba ti ya lai mori ori o di ma o dada re oni pa o oju kan na lo ma wa o laarin wa soluwa eleda wa agbodo ya lai more oluwa lolore wa nla gbogbo re patakorongodo eleyi tin be pelo meyan oluwa lo se fun wa o wa ma bikum min ni'matin fa min allah gbogbo yi yowo le wa pelu yin ninu dera ke ma patodo allah lo ti wa o ko sika totodo elomi wa odo allah ni gbogbo e ti wa tori e ko solugbala ninu awon eyan oni sababi lo wa nu wa wa dupe fo luwa to gba wa la wa tun wa dupe fa won ni sababi leyin to ba ti dupe fo luwa wa dupe fa won ni sababi oluwa eleda wa gan koni si alekun otun ore fe ni keni to ba ti ya lai more koni je ki dada kokun dada fun o lokun igba to ba ti ya lai more oluwa da ewu si olorun o wa ko lati dupe lori ewu to da si olorun o ri pe tutu ọpada tan lápẹ ewu rẹ ekisa lọpada wọkan láyé rẹ wa ifta ẹdana rọbukum la in ṣakartum la azidannakum wa la in kafartum inna adabi la shadid ẹrántí ìgbà tó luwa ṣe kéde tóní tẹ ẹ bá file dúpẹ mo búra pé màá ṣe àlékún fún yín àmọ tẹ ẹ bá ṣe àìmọre ẹ má dájú o ìyá tí ń bẹ lọdọ allah ó le koko àṣẹ ta ìdúpẹ tá à ń dúpẹ lase ri pe dada wa npo didupe ta ndupe lase ri pe otun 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 ore onkun ore fun wa didupe ta ndupe ni oja tawo na didupe ta ndupe ini oje ko se oba ti wa je didupe ta ndupe ni oje ka ya lai makan leyin igba ta ti ma didupe ta ndupe loluwa n fi n je ka riran ni o fi ja foju leyin igba ta ti loju didupe ta ndupe la fi n gboro ti o so wa di aditi leyin igba ta ti leti ẹ jẹ ká máa dúpẹ fọlúwa ẹlẹdà wa tí wọn bá dúpẹ èèyàn gbà mí bákan náà ká tún jáde tí yọọ máa jẹ
ẹni tí ó pọ̀ ní mímá sí àṣọlẹ́tù fún ànábì wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam kò sí tàbí ṣùgbọ́n olóore ńlá lolúwa fi ànábì ṣe fún wa bó ló ṣe jẹ́ olóore ńlá òun lolúwa fẹ̀sìn rán ànábì yìí lolúwa fẹ̀sìn rán òun lọ ṣàlàyé ẹ̀sìn fún wa yékéyéké ànábì ò gbé nǹkan kan pamọ́ sí wa gbogbo ohun téèyàn mà téèyàn tatara rẹ̀ sóríire kò sí ìta ànábì ọkọ wa gbogbo ohun téèyàn mà tó lè múyàn sórí ibú kò sí ìta ànábì òkìlọ̀ fún wa nípa rẹ̀ olóore wa ńlá lolúwa sí ànábì wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam olúwa mú fífi ànábì ránṣẹ́ ó mú wa fi máa ríran lẹ́yìn ìgbà tá a ti ríran ó mú wa fi máa gbọ́rọ̀ lẹ́yìn ìgbà tá a gbọ́rọ̀ ó mú wa fi jẹ́ni tó mànà lẹ́yìn ìgbà tá a ti jẹ́ni tó sínà فاللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد نينو أويني تو تبالا ما دوكا فون ونا لا وون لوما أويني تو ما نيكو اس إسلام أويني تو سيكو وان دام ما فورا وان لاسان wọ́n mọ̀ wọ́n fi si ọmọ aráyé lóore wọ́n fi ń kọ́ ọmọ aráyé nípa ẹ̀sìn wọn kí lolúwa fi pa wá lásẹ̀ wọ́n fi ń kọ́ ọmọ aráyé kí lolúwa ní ká má ṣe ẹ máa ṣe tó fi pa wá lásẹ̀ ẹ jìnnà sí ìtọ́kọ̀ fún wa ìtọ́ba dàrú mọ́ yín lójú eléyìí tí ò yẹ yín ẹ bí wọ́n léèrè wọ́n máa ṣàlàyé fún yín àwọn àtùpà láwùjọ ọmọ èèyàn tí wọn ò jẹ́ kí òkùnkùn birikiti kó bò wọ́n mọ́lẹ̀ àwọn ẹni tó ṣe wípé wọ́n jẹ́ ẹni tí fi ní mànà ní ìgbà tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn táwọn dúró ń dúró pé àwọn fẹ́ sì wá lọ́nà àwọn ẹni tó ṣe wípé àwọn èèyàn kan wọ́n fẹ́ máa mú wa jẹ gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe máa sun wọ́n ṣe máa sun sun jẹ àwọn ọ̀wá fi wá lẹ̀ ká di isu lọ́wọ́ àwọn ẹni tó fẹ́ máa tú wa jẹ wọ́n kọ́ wa káwa náà gbọ́n wọ́n kọ́ wa káwa náà mà wọ́n kọ́ wa ká mójútó ẹ̀sìn wa ká má sọ ara wa di nǹkan tẹ́nìkan tí wọ́n máa wá jẹ bíi koríko lọ́wọ́ ẹran àwọn eléyìí báyìí oore ńlá lolúwa fi wọ́n ṣe fún wa o láwùjọ wa oore ńlá lolúwa fi wọ́n ṣe fún wa o nílé ayé wa rántí pé àwọn kan àwọn ti sáyé lákòókò kan tó ti síwájú àwọn ọ̀láǹfààní láti bárú àwọn èèyàn yẹn pàdé rántí pé àwọn èèyàn míì ń bọ̀ lẹ́yìn ìgbà táwọn eléyìí bá fayé lẹ̀ wọn ò ní láǹfààní láti rí wọn àwọn ẹni tó lọ́wọ́ wá fi wọ́n ṣe kò ń gẹ́ pípọ̀ ń bá wọn sáyé wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún ọ wọ́n ń la ọ lọ́yẹ̀ nǹkan tó mọ̀ rárárá ó di pọ̀ mọ́ ní tí ò yí ọ rárárá ó ti pọ̀ yí ọ ìwọ náà wá dẹni tó ṣe wípé wọn ò lè rí tàn jẹ mọ́ ó ti dẹni tó ṣe wípé ẹnìkan ò lè parọ́ fún ọ mọ́ nídìí ẹ̀sìn allah àwọn ẹni tólúwa fi ṣe sábà bí eléyìí fún ọ olúwa ń fẹ́ kọ́ máa dúpẹ́ fún ọ kọ́ máa dúpẹ́ fún wọn lórí dáadáa eléyìí tólúwa ní kọ́ tọwọ́ wọn bọ́ sọ́wọ́ rẹ nínú àwọn ẹni tólúwa tún pọ́ láṣẹ kọ́ máa dúpẹ́ fún iná làwọn olùṣe dáadáa àwọn olùṣe rere máṣíkà àwọn aláàánú tó ṣe pé kéwù wọn kún rí pẹ́nìkan wà nù pájú ìdààmú tàbí ìṣòro àfikún rí pé àwọn ràn lọ́wọ́ àwọn tì lẹ́yìn àwọn ràn lẹ́kún àwọn gbé lọ́wọ́ sókè dáadáa yìí làwọn máa ṣe ń gbogbo ìgbà wọ́n gbé gbogbo ṣe wọn wọ́n gbé sórí àtẹ àárín nínú ṣe wọn pé wọ́n máa ṣe kà àárín nínú ṣe wọn pé wọ́n máa ń dínà oore mọ́ ọmọlàkejì àárín nínú ṣe wọn wípé ìlọsíwájú ọmọlàkejì ọmọ ń bà wọ́n lọ́kàn jẹ́ a rí i pé dáadáa òun náà làwọn máa ń ṣe olówó ni wọ́n àìmọye èèyàn ló ti tatara wọn dìde táwọn náà ti di pé wọ́n ní ọlọ́lá ni wọ́n àìmọye èèyàn ló ti tatara wọn ló ti rọ́nà lọ wọ́n jẹ́ abẹnugan láwùjọ àìmọye èèyàn ni wọ́n ti fi iyì wọn àti ipò wọn ni wọ́n ti fi ràn lọ́wọ́ àwọn eléyìí náà olúwa ń fẹ́ ká máa dúpẹ́ fún wọn lórí dáadáa eléyìí tó lúwa ní kó máa ṣẹlẹ̀ gbọ́wọ́ wọn nítorí pé gbogbo àwọn èèyàn wọ̀nyí tá a bá dúpẹ́ fún wọn lórí oore tí wọ́n ṣe eléyìí ó túnbọ̀ sí wọn lákin láti lè tẹ̀síwájú níbi ṣíṣe dáadáa yóò jẹ́ kí dáadáa kọ́pọ̀ láwùjọ wa yóò dínà aburú aburú ọ̀ma dínkù láwùjọ wa yóò jẹ́ ká fẹ́ràn ara wa yóò jẹ́ kí gbogbo wa náà pátá ká jí àwọn ẹrú tí wọ́n fi ọpẹ́ fún olúwa ẹlẹ́dàá wa nínú hadith annabi muhammad sallallahu alayhi wa alihi wa sallam oní man la yashkuri nnasa la yashkuri la ẹnikẹ́ni tí ì bá ti dúpẹ́ fáwọn èèyàn kò ní mà ti dúpẹ́ fún allah ẹni tí kì í bá ti dúpẹ́ fáwọn èèyàn kò ní mà ti dúpẹ́ fún allah
เอ็งยังโซเลฟงโอเลดุควฟงเอ็งยังเจสบับิดาดาฟงโอเลดุควฟงอดาจุโอนี่เลดุควฟงอัลลอฮฺอัลลอฮฺจัลทุเรียอดาวาวาวคามาเจอะไรมอริคามาเจนิจวามาตันราเลเจนี่นัวเวนิทอลูอาตุนเฟคัดดุควฟงบับบาติยาวานุบับบาติยาวาโอโลเรนลาอินวาเจฟงวาเกกเกบูลูอาติเซคัดาระบับบาวามามาวาอาวานานิซาบับิตาวาฟิมเบลายตัวบาซิบาบาวะตัวบาซิมามาวะอายบาวุคิลาวะบาควันบาวะเซมบีอันนี้วาบีบาบาวะลุตุวาวะติมามาวะบาบาติมามาวะตุตุวาวะยโอโลเรวานิวะเจตัวบามาเบอาจายิกเปอปอลอริโอติมาซิเซบุเซยควมาซิเซอมาบาบาเรติยาเรโลโลเรเรนลาอาวานิวะตุวาวะซินุเลอายีโอริเปนจอคันนินุเกเซอายีนินุริโอดุนเดบิคันตัวมาเจียกเป็นอิดุนุยุเป็นแบบเว้นสิ่งนั่นแหละคนนี้ก็เสร็จอดาที่บาบาที่ยาเรือบาบิโออิมบุนิดุนุบาบาที่ว่าบาตานิเอบิวายนานิตุลิควาวาลายนานินุเรศดุตัวบาบิโออินุเรวุนิอดุส่วนสิมาเคนุเลียตัววายนัตาลิกเป็นยาเรือที่บาบาเรือว่าบิโออัลลอฮฺอัลลอฮฺอัลลอฮฺอฟิอัสคงเกวาสิเดียสินอดุดุเอสินสลามวานาดิมุสลิมọdọkan ninu ọmọ lẹyìn annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ore baba gbogbo ore oluwa ti se fun ore baba gbogbo ore oluwa ti se fun o na ni po je muslim to ba wa le aye nko o ni lanfani ore yi bayi a adupe fun oluwa eleda wa lẹyìn na adupe fun baba ti ya wa ti won je sababi wi wa le aye wa o wa lo joko o ka wa gbera ọfajuro awon pe kini baba re bi osi kini ya re bi osi won bi osi nu aye wahala aye jagba adaju po ogbadun ogbadun so wa para re ni pa to ti ri pa aye wahala lo wa aye jagba lo wa so para re ni kokuku wa jahannam en ba para re en to fi para re na lo fi jianu na omo mi yo ju oni ma bu baba ti ya re ti o ma bu won ta won ba wi kan yo wi meji subhanallahi alazim a awon eleyan e so ma gidi o awon eleyan o ma buruku ni wa o ebu baba enikan o si lenu e ebu ya enikan o si lenu e kini won se fun onari ton fi bu won sawo kini baba eni se fun ni ta fi bu kini ya eni se fun ni ta fi bu oluadaku ma si wa lo lori bu ma sa won ma wa lo lori bu ebu baba kan ko si lenu omo e ebu ya kan ko si lenu omo e kilo bi ma se fo magan ti o fi wa di pe baba re mama re yo wa je ni ebu lenu re kini wa se fo oni a ngba to pe won bi oluwa re won ran yan sukulu lo ba tan se won ran lo si sukulu lo fi wa je ki won de ni ebu lenu re ah oda ju pe o ronu rara rara o ni e baba yi nu tinu to ngbo nu tan o na ni pe ko jogun jotan bi on lo ti yo nku lodo re o si ti pa mogun odun bayi lati gba to n ti wa lo logun odun yi baba yi o fi jokan bere ohun bo lo se fe bere re bo lo ma ti ya re gbe o lo tele ni na tobirin ma ku lodo re ti o fe gbo ma lo ti o gba pe ko gbo ma lo tele ni na afi je ba sokunrin to gbadun lo to okunrin o le pon ma o ọkùnrin ò sì gúnmú kan tó lè pa ọba tiẹ̀ gúnmú kí náà jáde nu ọmọ ẹ ọkùnrin ò ní ọmú kan tó fẹ́ fún ọmọ àmọ́ kò sí ọkùnrin náà láyé yìí tó gbádùn tóbìnrin ọ̀fẹ́ lọ kúrò lọ́dọ̀ rẹ̀ tí ó fẹ́ pé kó gbé ọmọ lọ gbogbogbò yóò wù tọmọ wà yóò wù pé kọmọ wà lákàtọ̀ ni ńgbà tí ìyá bá wa gbọ́ ọmọ sá lọ ó gbé sá lọ fógun ọdún ọgbọ̀n ọdún bó la ṣe fẹ́ bú bàbá òun ńbọ lọ́mọ tó gbọ́ ọmọ lọ baba bere baba wa ko ma bi to wo ala bi bere tani kan bere ni o lo n fe fe yawo yawo to n wa fe fe o han bi pe iya re nla ma a ma baba re bo ni oro baba re ti je won ni iya yi o ti gbe omo kuro lodo baba omo yi lati gba to omo ti wa losu meji omo ti wa o ti wa gagara o ti to mo ogun odun àwọn wa ń béèrè
ta ni baba re ta won fi fe lodo re iya wa ni rara oko to n fe ni isin o na ni o ma dundo baba re toro ni ntoju re itoju bawo itoju ajo bibi owe ko we ni wi pe ohun wo ni ohun wo ni ke segbe onbi ni onbi ni esegbe ohun wo ni tori pe ti o ba bi o kinu o ba wo ti o ba bi o to nbi ni o ba bi o ki lo nwo ni o ba wo eyin wa ni eni te fe ni isin oni o duro ndo baba bokunrin o ba ti fe a je pe ko ni fe obirin manu ma fi omo lodo en ti se baba re o wa ni e latos meji so bere bi ta wa ni oda latos meji ti o ti gbe sa lo so gbe han baba re ma so je baba re o ma laye lo wa ni aboti ku o wa le lo lo ma je ko ba omo ba je ngogbo nkan amon gba to je kare ni ta fe nawo le lori nko a ma nawo sinu ategun ni be ba ko we ni sise nikan e be fadresi be o wa fe nawo fe ni to ri ta lo ta lo wo bo si lowo sele ituma si wi pe o lenu oro lati wa so pe nkan kan ni baba re se fun abi ya re eh ogbo pe mommy re ni lati gba tati wa kekere lo ti koyin kale to lo loko mi nti e ah lenu e omo ma ni wo je omo ma lo je wa fe ma bu mama re ipo se le lo loko mi o koyin kale tori baba yin ku o koyin kale tori baba yin otoju e o koyin kale o wa lo loko mi ko buru ngba to koyin kale se wa ku ni se boluwa lo ma ntoju e da ko si lenu e lati ma wa da baba re abi mama re lebi lori kini ganari ki lo fe so pe won se fun o ngba to luwa ni anishkurli wali walidaik mo po lase ko ma dupe fun mi ko tu dupe fun baba ti ya re ke ma se nitori pe on nawo le o lori ke ma se nitori pe on ran lo si sukulu ke ma se nitori pe on ko le bun o ke ma se nitori pe on ra moto si ondi tori bibi ti won bi o bibi yan o si se gedanu oluwa ti daruko n to n fi pa wa lase o tun wa so sababi wali walidaika atawon nbi o mejeji o nbi o bibi ti won bi o won ti to tẹlẹ ìbáyé wa a jẹ pé àwọn òbí wa a gbọdọ dúpẹ fún wa o a gbọdọ jẹ ẹni tí yóò máa ba àwọn òbí rẹ nu jẹ tọ́ ẹ pé gbogbo nǹkan tó lè mú kí òbí kọ́ jẹ pé ọkàn wọn bàjẹ́ iná lọ́ọ́ máa ṣe ń gbogbo gbà o ò ní dun òbí rẹ nu lọ́jọ́ kan ayé yìí gbogbo dààmú gbogbo wàhálà tí ó jẹ kápẹ́ ni ọ́ máa ga iná ló ń ṣe sóbì rẹ ń gbogbo gbà a ọmọ rere ò ní ṣe bẹ́ẹ̀ ọmọ rere ọgbọdọ rí bẹẹ nítorí pé ọmọ rere yọ jẹ nǹkan àdùnnú ni fáwọn òbí rẹ kò ní jẹ wàhálà fáwọn òbí tiẹ tọ tíyẹn bá jẹ aláìmoore tíyẹn jẹ pé dáadáa tí wọn ṣe sí ibi ni ó fi san kò sí tàbí ṣùgbọn eléyìí ọmọ jẹ àmì lórí pé àdámọ burúkú ni àdámọ olúwa rẹ onítọ̀hún ó sì jẹ́ olùkọ́dínà oore kọ́ máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé àwọn èèyàn yóò tún jẹ́ sábàbí ìgbéraga ẹni tí a bá ti rí tọ́ bá jẹ́ aláìmoore àmì kó ní ìgbéraga ni nítorí pé ọ̀fẹ́ fi hàn ipò oore tó ṣe ọ́ yìí ọ̀dọ̀ àwọn kan lọ́ gbàdọ́dọ̀ rẹ ìgbéraga ń dọ̀ọ́lá mu tí ẹ bá wo ọ̀kan nínú tàn eléyìí tá nàbẹ́ muhammed sallallahu alayhi wa sallam to fun wa anabi fun wa ni tan awon eyan meta kan okan nu wa onje adete ekeji oje abirun here here lori eketa onje afoju ekini keji keta awon eyan yi alebu nbe lara won adete alebu re han onirun here here lori àlébù tiẹ̀ náà pamọ́ nítorí kíni bí gbogbo èèyàn bá ń sírílẹ̀ òun ò ní lè sí fìlà lórí wípé kò òun tiẹ̀ gbatẹ́gùn lórí òun nítorí pé bí irun ti ṣe yí àjàǹkólokòló lórí ẹ̀ irun tó yí àjàǹkólokòló lórí ẹ̀ òun náà làwọn èèyàn ti bá ń rí ni wọ́n tẹjúmọ́ tí wọ́n fi máa fi ṣe yẹ̀yẹ́ ọmọ èèyàn tó ṣe pé kò sí nǹkan yẹ̀yẹ́ lára rẹ
won si da yeye re sile won ma fi o se yeye ese ti oro won gbianju lati pa won fe to ko si nkan yeye lara re won ma fi o se yeye ambosi bosi won a ri nti won fi se yeye be na ni koju ofo ke yan mo foju ti ariran alebu ni yato se leyin alebu mi ti won be lara ikini keji keta won ona lai ni Allahu ana awon malaika re meji ara won si awon arakunrin meta yi kini nkan ti wa nfe iwa dete olohun nfe awo eleyi to da ati awo eleyi to sunwa ki nkan ta won eyan ri laro ohun ti won fi ro nsa ko ku o laro ohun ka won eyan le sunmo ohun ko si wa fo ni ariziki ati bibu asiri malaika o fowo kan lara ete yi ku lara re iru owo wo lo nfe oni rakunmi malaika fi abo rakunmi eleyi to ti loyun o fi fun oni allahu yobo fi ibukun sara dukia re won si wa bo onirun here here kini nkan ti wa na nfe oni kirun ori ohun ko wu bi tegbe ko hun na ni awo to da awo to sunwa kin tin be laro ohun tawon eyan fi ro nsa ko ku o laro ohun ko luwa o si bo nla seri malaika fowo kan lori irun re o pada sipo bi irun tawon eyan yoku iru owo wo lo nfe oni malu malaika fi abo malu o fi fun to je aboyun Allah oba fi bukun sara dukia re malaika lo malaika wa be ni keta iyen baba foju kini nta yin fe won ni ko luwa da eyin ju awon pada ki nkan ta won eyan ri lara won to fi n korira awon koko nbe malaika o si fowo pa loju o pada deni tin riran iru owo wo ni won na nfe olagutan won fi abo agutan won fi fun eyi to je aboyun Allah oba fi ibukun si dukia re won ba lo be leyin ti ojo gori ojo to su gori osu todun gori odun leyin igba to pe amaleka tu pada wa ba awon okunrin meteta yi maleka wa wa laworan adete eleyi teleyi wa tele oni mo nfe wike ko owo ti oluwa toran olowo to mu ete ku lara re toran olowo toro oloro leyin igba to ni ko da kun ko sanu mi arinrin ajo ni mi ntin firin soda sibi ti mo nlo ti tan ma nlowo ko si ogbon ti mo gbon loni ayafi koluwa eleda wa ko ran mi lo leyin na nto ba fi satileyin fun mi lo ba fi mu firi lo ba ni ete abi nla emi o fijo kan jate in fijo kan jade teri o in si fijo kan yo lo siri abi mi ninu ola ni mo jogun eni lodo baba mi bi baba mi na si jogun e lodo awon baba nla mi ile lo bo lala wa malaika ba ni a je pe to ba je be to je pe iro lo pa mo be Allah ko do pada sori bo ti se wa tele arakunrin leyin igba ti egbe ti regbe tegbe ti regbe to ti di olowo nla o ni afonufoji to kun fun rakunmi o wa je alai more ya bi wa na se ma huwa ore yi wa di ofo lẹyìn ìgbà tó ti ní kò ní ma ṣe mọ pé ní rárá aburú tó wà ń bẹ kò tó aburú ìnímá lẹyìn ìgbà tí mo ti ní kò ríran òkùnkùn tí máa bò wọn ọmọ ni lẹgbẹẹ òkùnkùn tí máa bò mo ti wà nù mọlẹ kí ló tó lọ bẹẹ ni tẹlẹtẹlẹ kò ní ọsẹpẹrẹ olùwàtí wa se lẹni tó ní tọpọ
o wa fa imori o fi pade e be ni gbogbo en to ba ti ni laye innal insana la yatgha araahu staghna allah ni mo bura o iyan ma se gberaga nigba to ba ti ri po nroro apare oni duro legbe re ma genge be ni o ma sapa pe tani pembe o tani soro ten to wan se pe e gbo pe yan soro e mo ara yin ni yo ma wo ara re pe ko si ro ben oluwa wa da pada si bo ti se wa tele o da dete gbogbo rakun mi pora won lo ba eni keji onirun here here gege bi aworan re tana sanu mi oluwa to mu o kuro ni ko temi wa loni yi to so di bo ti se wa ran mi lowo arinrin ajo ni mi won ni nti mo le lo ti mo fi le tesi waju ni ran ajo yi afi to oluwa ba ran mi lo leyin na iran lowo re lo ba ni tan kontan emi o fi dokan je onirun ere ere o ah emi e wa ye mi awo sun wa be loluwa da mi lati pile owo to si ri yo mo jogun e ni lodo awon baba mi ba awon baba mi so jogun e lodo awon baba nla mi jibola lawa subhanallah malaika ba ni koburu to ba pe ro lo pa mo be allah ko do pada sori aworan bo se wa tele aworan pada si irun here here gbogbo malu to kunu afonufoji odin to pora edakun eyan ma allah ni oluwa oro re aseni to ba ti fe ki nkan sele ko ri ba ko si ri be bayi won a lo ba baba keta afoju laworan afoju saanu mi ke bo oluwa ti se saanu re oba to mu oku nru ko temi wa loni to fun o loju to nfin riran leyin gba to riran oba to ran loro leyin to ti ja line in le tesiwaju lori ajo mi loni afi to oluwa ba ran mi lo leyin na in ti wa na ba fi ran mi lo lo ba ni ododo lo so afoju ni mi tele ti won riran ko oluwa to so mi dani ti riran alai ni talaka in mi ko oluwa to fun mi in ni di olona lati mu onkon to ba fe mu gbogbo n to ba wo onu dukia imu allahu akbar ibi ti malaika ti wa launu en bukata nkankan oluwa fi mi dayin wo ni awon eni re mejeji fi di re mi won fori sapan iwa nikan lo saseyege ma gbadun re lo ma jola re lo eri ti a ba je alai more in to ko letters ekun ni leyin erin in to ko letters ibanuje ni leyin idunnu in to ko letters ai nini leyin nini in to ko letters esin ni leyin igba to ti je ni ogo eni la tori e kin lo na lati je ni ti o more kini ona lati je ni ti o dupe fun allah azza wa jal enikani to ba sore fun wa e je ka dupe fun kese pe ka do omo odo re o kese pe ka deru re o e dupe fun lori dada to lo wa ni ko se fun yin eyan na mi na kuku ni bi ti e ti o se fun wa elomi na wa npo to le ran wa lo ti o ran wa lo asiko tele yin ran lowo hun omo ko ti dodo elomi ko boko lo fi ni ko omo le oka o ti dodo elomi aja ni won tule ti won ni ka do omo le oka so eleyi wa saanu re eleyi omo pe yan bi toni o gbogbo n toni o fi ran lowo kilo wa ni mo re si aqulu qawli hadha wa astaghfirullaha alazim li wa lakum fastaghfiru innahu huwal ghafurur rahim الحمد لله واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان نبينا وحبيبنا محمدا
عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا وبعد فاتقوا الله عباد الله يقول الله عز وجل يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفسا ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون عباد الله أتسوى سواج يكتب بانتك يولي يولي تلو أنسفوا أما لي عليكم إليه كقاما سيبوك بياني طبع اللوجو كقاما سيبوك بياني تلو يه o ri pe alekun alekun ore onkun ore fun o latodo olu eleda wa oluwa n se ore fun wa lopo lopo latari pa n dupe lori eto ti se fun wa be na lawon meyan to ba dupe lori ore tan se fun o ko si tabi sugbon o tun ri alekun gba ge bi aimore bo n ti se man dina ko ri opo lodo eyan ina ni mimo ore lo man sinu ore fun yan baba wa ti won na wole wa lori lati lo keko awa ti wa ko iwe mewa ati pari asi se idawo asa se yege ninu idawo omo wa dupe fun baba re lori gbogbo nawo inara akesi gbogbo gba pe oluwa yo san won lesan re gbogbo ìyànjú tán gbà lórí ohun olúwa ẹlẹ́dà kò ní dùn wọn ládà rẹ̀ bí wọ́n ti ṣe ń fa àwọn mọ̀nà tí wọ́n fẹ́ káwọn ó sìnà olúwa ẹlẹ́dà wa yóò ṣe ní sábàbí táwọn náà fi bá dáadáa pàdé láyé àti lọ́la gbẹ̀ndàlùkìyàmà ó ní ti kó bẹ́ẹ̀ tí bàbá rẹ tí ó tún wú ọ láwò tún wò tí wọ́n máa ní allahu akbar ọmọ gidi lọmọ yìí lọ gba ìwé tó fi ṣe ìdánwò jam láti wọ yunifásitì gbogbo yekíye tí ó bá ná mi máa bọ sanwó ẹ allahu akbar ayé lásán nù torí pé ó hu ọmọ tó mọre tí bàbá rẹ ó ṣeṣe pé owó tí bàbá rẹ jẹ yá rẹ lọ ń gbà fún yá rẹ o ṣeṣe pé tún ọba tún san ta ni ọba bá wọn san wọn gbọdọ san ni bàbá rẹ wá wó sùnsùn ó wá ní the best university in the world ni mò ń tiẹ̀ fẹ́ kọ́ lọ mi fẹ́ kọ́ lọ yunifásitì tó sì ń bí allahu akbar nítorí pé ó rí pé ọjọ́ ọmọ dáadáa ni ọmọ mi wà tó ṣe pé ó brilliant ó mọ̀wé kìí sakúrí rárá ṣùgbọ́n pẹ̀lú ìwà tí ń hù ganigani wà nù ṣeṣe rẹ̀ bàbá yìí ọ wá wò pé ha ọmọ yìí ò tí jù gìnìtì kò tí di gìnìtì ó mìfin tírú ọmọ yìí tá a bá lọ ràn án lọ́wọ́ tó bá fi lọ wájú jù báyìí lọ ha yọ bá yé jẹ kò burú ètò ọkọ náà tó lọ kọsẹ mẹkọ báàmì kíní kan kódà mo brilliant gan nípa kíní kò burú ó brilliant bíi mátònà torí pé kíni ìwà tó hù ẹyin agbọràn dùn tẹyìn ọwọ máa ti ń ṣẹlẹ ẹ wàá máa sọ̀rọ̀ bàbá ńláyìí dá ha ìkàmọ̀ làwọn bàbá mi tó sì lówó tí ẹ ṣe pọ̀ lówó ọmọ yìí irú wọn ìrọ̀ lásán tí wọ́n ń bàbá rẹ̀ tí wọ́n ń bá wọn gbélé ni tó wàá jẹ́ pẹ́rù ẹlẹ́rù ló ń gbé karí tó fa tiẹ̀ lọ́wọ́ gẹ́ngẹ́ wọ́n pè ọ́ sí kílọ́kàn ṣé bọ́n kálukú lọ́dọ́ máa tiẹ̀ mà kálukú ló sì mọ̀ wá tó máa tiẹ̀ ń wù wọ́n gbọ́rọ̀ wọn síta fún wọn pé kẹ bá wọn dá sí so eléyìí túmọ̀ sí pé tába ti ṣe dáadáa náà láàrin ìgbà ẹnìkan wọn fọnà mọ báwo ló ṣe máa kẹwà wá tọmọ wa tẹwà ọmọ kẹwà wá látòkè ọyá ó sì ń kẹwà wá òun kẹwà wá àwọn ọgá rẹ lẹnu iṣẹ ó ṣe gbéraga sí wọn gbogbo wa tọba tún lọ ó tún bí wọn ẹ dákun sọjà mọkọ wa ni kí n lọ ni àbí ọjà níngi wọ́n ní àti níngi ni kọ́ lọ torí níngi la ti gbọ́ pọ́jà ń dínwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí èyí sáàsà gbére ọmọ fi hàn pé mo mọ̀gá lọ́gà gbàfọ́gà ẹ rí i pé tó ń tẹnu ẹ̀ wọ́n tún pé ọmọ ara wípé ọ̀nà ọjà kan tún ti sílẹ̀ o
อาวนี้เฟกิวอนอมาจำฟานีเร่ตุลิกินีนี่ตุลิกเป้อโมเรนีโอ้เซเซเป้กินวัดจามะนี่ตุลิกเป้วันนั้นจิลโลโวรารานี่ตุลิกเป้วัวกบักยอริสุนเร่คอมบะดิควอลกบะอลกเบลอสังกังโอ้เป้ทิวัดจิเจ้โอ้ทุมาฟิออมานันนี่ติติไลไลเบนีตาบะฮูเอนี่ตุโมเรออกาตัวอะไรนี่ตาตัวตัวเอ็กคนน่าลอกาเลเซวะเอ็กคนน่าลอเซอักเบกาอะลาคอคอฟอนเลนุเซอไซมอเรซีอดาจุเปติอบาติโคมเบอักเบกาเคจิเคตาโอตุเลเซฟอนเบอเบนิเจนอบาติโมเรอมาตังคอเลคอตอมายิตอเคเอมีโมเรอินลอวาฟุนอาวันคักคันตังโอเคยอตุสอดุเมจิเมตาโคโตดิปาคอที่โอฟิคอเตยอดุเมตังอาเตติคอที่กบุกบิโอสีเยนิตอริคอมโมเรตอริเรจะคาฟิเอมีโมเรฮะนิตอริโคเรวาโคเลบาเลคุนเจนบาติดาลายโมเรอาสอยเปโอติไดเซนลานินอาวันเซนลานลาเอเลจิอยากกุกเปกปาดิโอลูอเลดาวะเอริกเปโอเวตอสอเปคาดอบาเลฟาราราโคเปคามะกาเคเซดอบาเลกากานักบาเลโรเอนิตีอัลลอฮุลลอฮุซาบะบิฟุนโอ้ชัวมาอีวาติจุลอนินุนตาเจซาบะบิฟุนลาสิมาวังโปเปอัจุลอนินุนตาเจซาบะบิฟุนนิดีเรอนินดีโอโววิวาอกวอลอกวอตาเจซาบะบิฟุนตาวาคอคอคอโอเลจิคว่ามาจุวาลอนิสิกบุกวานตอคอวาลายอิมโบลาวาวาสิวามาโซชุมอลุคอวานะนิวะอลุคอวานิวะลอจอคอจอคอวาตุมาสิกเปโลนิตาวาบาตุวาอยาจุตาริราวาตาริวิตาวาบาราวาคาคอวาบาโวเอ็นยูโวคิเลมาอาฮาอูซุบิลลาฮิมินัชชัยฏอนิรเราะญีมคอกวาดอกเบนูอะจาดีไลไลเตบีนูคอคอดูดูแลคอฟุนฟุนเตอติจาดีตังวอบักบารุคุจองกวางอีวอโวคิลอบาเจอาวามามาเรบาบาเรวังคอซาวเอเลยุเวซอราฟุนมามาบาวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนวันติริโคดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูนิงาตังอติริโคติดาฟุนลานนาลานาจามันกักกันอาวันวันเซมาอูน
โอลูอาดาวปัดอาศิบิอันเซวัตเล่เอ็นิคอนโซนอาเมเทตาตอมอรีฟอลูเอเลดาวาอันโลเลติเอเซปูโซเบนานิอัมมาเซเลติติไลไลเบนิอัมมาเซเลติติไลไลเอ็นิคอนวานิจาไลมอรีอาฟิกาอิมอรีเรียเจสซาบาบีโคลิราลาเรียงเวียอิบินวาเรนิลาเรียงเวียอิดินโอรีลาเรียงเวียตุลิวามาฟิเทสักเวจูเอโอนิเฟสโซริเฟลโอมิมาโอซิริเควนิตอบาติไซโมเรซิอิเรปโอนิซิลาเรียเรียเทมาไลไลเอนิตอบาติไซโมเรซิโยโคลิราเรคโอนิเฟริโอโอนิเฟกบอกเควนิคันเจวอลาเยยอะโตควาโตรุโอคูอะโตวาลายโอรุโอรุวาลายคอคันตริพอจาไลโมเรตริไอโมเรโอมันดินากโกโกดาดามาเยไอโมเรโอมันซอยาโดตูบันเทลาอูจอมเยโอ้เดนิจ๊อจามันกันตุลีเอ็คามอเรนจ๊อดานิโอคามอเรอาทิโคโคซิราวาโลรีอาทิดาโอเรจิมเบลโลวาดูโรโคนิซามาวาโลอาทุติฟิมิมอเรอาทุติฟิกเปอตุนโอเรโซเบเนเอมิคามอเรอาทุติฟิเอมิมิมอเรอาทิเปฟุนอิเรปออาทุตาตาราเอมิมอเรอาทิดินาอิโคลิราเรนิอิบินาเรนิไอเฟนาเรนิเอวาวันดาตอเซเลมเบลเอวาวาวาไอดาอาตาปุรุจอเซเลลาตาริเอมิไอโมรีอีวานาโอตินเจซาบาบิโอรีฟาวันคังนิกบัตุวาบาจาไลโมรีโอริกเปอาวันิตุวานาเจซาบาบิโอรีฟุนตาวานาบาฟิรูบิเทียนาซาฟุนอดาจูวิกเปคนิดุมาวานาคนิดุมาตุรีเจนิตุวาโมรีลูเอเลดาโคตุนวาวาเซเอจิโอดาจิโอวูโลto buru to baje ninu wa tin be lowo wa oluwa ko ba gba danu awon awo lore awon wa to da ti ma pe fun ore ti ma pe fotun otun ore ti ma je sababi ti e to ti wa lowo eni ti e fi bo mani lowo la be oluwa ko fun wa oluwa eleda ko ba tun awujo wa se awon wa ti o da to buru to baje ko ba gba ko lawujo wa oluwa ko se wa leni to ma ni fi ara wa oluwa ko se wa sababi dada fun ra wa ko ma se wa sababi aida ko aranti nigba ta nso nipa emi imore odaju pele yin benu eko ta nabi ko wa anabi so gbolon e okan o bi gbogbo nta so iju be lo oni man la yashkurin nasa la yashkurillah ani to ba ti ma dupe fa awon eyan ko ni dupe fun allah so e kon lani anabi ileto si ka ma si asolatu fun lori gbogbo dada to lo afiran to fi ma wa tori pe allah azza wa jal tawọn malaika alapale awọn naa se asolatu fa nabi muhammad sallallahu alaihi wasallam ki allah to pa wa lase awa ta je muslimi ka ma se asolatu fun fa allahumma salli ala muhammadin wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid wa barik ala muhammadin wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي وعن سائر أصحاب نبيك أجمعين وعن التابعين لهم بإحسان إلى يوم الدين وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم اللهم كن لنا ولا تكن علينا وانصرنا ولا تنصر علينا وأيدنا ولا تؤيد علينا واهدنا ويسر الهدى لنا اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تقضي لنا حوائجنا كلها دقها وجلها سرها وعلانيتها أولها وآخرها ظاهرها وباطنها يا رحمن يا كريم اللهم أصلح لنا بلادنا نيجيريا اللهم أصلح لنا بلادنا نيجيريا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين قوموا إلى صلاتكم يرحمكم الله